ẹ jẹ́ ká lọ sínú yàrá arákùnrin tá à ń pè ní Bishop Samuel Ajayi Crowther. Kẹ́ wá wo Bible àkọ́kọ́ tó ń gbé wá ní 1842 arákùnrin kan tá à ń pè ní Babinti Macaulay, school ẹ̀ wà ní Ìkòròdú. Arákùnrin ló ṣiṣẹ́ pẹ̀lú Bishop Samuel Ajayi Crowther. Ìgbà tí Ajayi Crowther bímọ tá à ń pè ní Abigail Crowther, arákùnrin tá à ń pè ní Babinti Macaulay ló fẹ́ ọmọ Ajayi Crowther tó fi bí Abati Macaulay tó wà nínú 1 naira. Ọ̀nà tí ó ń kó àwọn ẹrú gbà ní ayé ìjọ́un òun là ń pè ní Badagry slave route journey to unknown destination. Ẹ káàbọ̀ sórí ìkànnì Abinibi Yorùbá pọ́nbélé wa lórí ìkànnì. Lónìí ìtàn bí Christianity ṣe dé orílẹ̀-èdè Nàìjíríà òun ni àwa bí wá fún. A ti ṣe bí Islam ṣe dé sometimes ago, and lónìí bí Christianity ṣe dé òun ni a fẹ́ wá sọ níbí báyìí lónìí yìí. And tẹ́ bá sì wọ ẹ̀yìn mi yìí, 4-story building àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ilé alájà méjì àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà òun ni ó wà lẹ́yìn mi yìí. Níbí tí mo sì wáyé gangan ni Christianity kọ́kọ́ dé sí, tí Henry Townsend tó kọ́kọ́ dé sí nígbà tó dé sí orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé Samuel Ajayi Crowther wá gba ìṣàkóso bẹ̀. Nǹkan kan wá wà tí gbogbo wa máa ń sọ bí Samuel Ajayi Crowther bó ṣe change Bible láti English to Yorùbá. Bible náà wà ní òkè níbí yìí. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká pàdé tour guide wa lónìí. Ẹ káàsán Mr. Abiodun. Ẹ káàbọ̀ sí ìlú wa tá à ń pè ní Badagry. Orúkọ mi ni Mr. Abidemi Ìyàwó. Ẹ̀rọ ń ṣiṣẹ́ nínú ìlú tá à ń pè ní tour guide. Èmi ni àwa ni a máa ń mú àwọn tó fẹ́ wá gbọ́ ìtàn nípa ìlú yìí. Àwa la máa ń mú wọn káàkiri gbogbo ojú ibi tán ti ń sọ ìtàn fáwọn. Àwọn bólẹ̀ máa mú wa lọ lẹ́nu. Àwọn ibi tí a máa mú yín lọ, àwọn ibi tí ìtàn Badagry ti kọ́kọ́ bẹ̀rẹ̀, òun ni ibi àkọ́kọ́ tá à ń pè ní Mobi Slave Release Museum, ibi tí a ti kọ́kọ́ kúrò. Ibi ìkejì là ń pè ní First Story Building in Nigeria. Ibẹ̀ ni ẹ ti máa gbọ́ ìtàn missionaries, àwọn tó mú ẹ̀sìn ìgbàgbọ́ wá sí ìlú yìí. Ibẹ̀ la ti máa gbọ́. Ẹ dẹ̀ rí ìtàn ní ibi ìkẹta là ń pè ní Brazilian Barracoon tá à ń pè ní slave cell. Finally, a máa gun orí omi lọ sí island tó wà ìlú tó wà ní ìdàkejì tá à ń pè ní point of no return during the olden days, but now wọ́n ń pè ní Gbẹrẹfu Island nítorí àwọn èèyàn ti ń gbé orí ilẹ̀ yẹn. Ní ìgbà yẹn àwọn èèyàn kankan ò gbé ní orí ilẹ̀ yẹn. Tó máa ti kó wọn débẹ̀, wọ́n máa ń kó wọn, tó máa ti gbé wọn sínú ọkọ̀ alájẹ̀ ká ti wà wọ́n dé ọ̀hún. Wọ́n máa ń ní wọ́n rìnrìn àrìn má bọ̀ nítorí wọn mọ ibi tó ń kó wọn lọ ní ìgbà yẹn. But tó máa ti dé ibi tó ń lọ, iye wọn máa sọ ní pé ìlú báyìí ni mo wà. A dẹ̀ ní ìlú oríṣiríṣi tó ń wá sí ilẹ̀ aláwọ̀ dúdú wá bá wa ṣe òwò ẹrú. A sì ní ìbéèrè tó pọ̀ láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ kọ́kọ́ mú wa lọ ilé alájà building in Nigeria. Ilé alájà àkọ́kọ́ ní ìlú Nàìjíríà. Òwò ẹrú bẹ̀rẹ̀ ní ìlú Badagry ní 1502. 1502. Àwọn tó mú ẹ̀sìn ìgbàgbọ́ wá sí ìlú Badagry, à ń pè wọ́n ní missionaries lédè Gẹ̀ẹ́sì. À ń pè igi kan ní igi agíya. Ibẹ̀ náà ti mú ẹ̀sìn fi dólẹ̀ níbẹ̀, wọ́n fi preach fún àwọn forefather wa. Ìgbà kan dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀sìn yẹn, à ń pè ọjà kan ní ìlú Badagry. Ẹ mọ̀ pé àkọ́kọ́ ní ọjà kan wà ní ìlú Badagry tá à ń pè ní slave market, ibi tí wọ́n ti máa ń ta ẹrú fún àwọn aláwọ̀ funfun. Ọjà kejì náà ti ń ta oúnjẹ tá à ń jẹ. Ibẹ̀ yẹn ló mú ẹ̀sìn ìgbàgbọ́ lọ fún. Wọ́n fi ń preach fún àwọn bàbá wa
but ní nǹkan tí àwọn bàbá wa ò fi gba ẹ̀sìn yẹn pé wọ́n wò ó pé ẹ̀sìn wo lẹ mú fún wa tẹ́ ń kó àwọn ẹ̀gbọ́n wa àwọn bàbá wa lọ sí òkè òkun tẹ́ ń mú wọn ní ẹrú ní ìgbà yẹn. Ìgbà tí arákùnrin kan ní ìlú Àgbàdárígì dẹ̀ fún wọn ní ilẹ̀ sí bíbáyìí láti kọ́ building yìí ní 1845 ni wọ́n kọ́ building yìí. Ṣé rí building tẹ̀dẹ̀ ń wò yìí? Wọ́n fi òkúta alámọ̀, wọ́n kó òkúta alámọ̀ yẹn wá láti òkè òkun ní tá à ń pè ní ìlú òyìnbó. Ẹ wo òkúta tá à ń sọ yìí, wọ́n kó wá ní 1842 ní wọ́n kó wá sí ìlú yìí. Wọ́n lay foundation yẹn ní 1842, wọ́n dẹ̀ parí ẹ̀ ní 1845. Òun ni arákùnrin tó jẹ́ àyàwòrán ilé tá à ń pè ní architect, òun là ń pè ní Reverend C.A. Goldman. Aláwọ̀ funfun ni, òun ló ya àwòrán ilé yìí sílẹ̀ tó fi lè lay foundation. Nínú yàrá tí building tẹ wà yìí, ilé tí ẹ wà yìí, a ní yàrá 6, yàrá ibùjókòó 2, yàrá tí ó ń kó ẹrù sí tí a máa ń pè ní ìwé ẹ̀kọ́ tó ń kó ẹrù sí àti aṣọ, a ní 4. Òun la ní 6 bedroom, 2 sitting room and 4 store ní èdè olóyìnbó. Abẹ́ igi tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní ẹ wò, ní èdè olóyìnbó à ń pè ní the historical agia tree. Àwọn èdè olóyìnbó ń pè ní èdè Yorùbá ń pè ní likiliki or igi àwín. Ìgbà tó ń fẹ́ mú ẹ̀sìn ìgbàgbọ́ múlẹ̀ sí ibi báyìí, ìgbà tó ń dé ní September 24, 1842, wọ́n fi preach fáwọn bàbá wa ní pé ẹ̀sìn kan wà tó lè mú wọn mọ Ọlọ́run. Àwọn èèyàn náà nínú àwọn bàbá ńlá wa wọ́n gbà kó tó dé sí ìlú yìí, ẹ̀sìn kan ti wà táwọn bàbá wa ń ṣe ní ìgbà yẹn. Wọ́n ń bọ Ògún, Ọbàtálá, Ṣàngó tí Ọlọ́run dẹ̀ ń gbàdúrà wọn. Ìgbà tó ń mẹ́sìn ìgbàgbọ́ àti ẹ̀sìn Islamic, àwọn èèyàn gbà lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ fi ń ké pe Ọlọ́run. Igi tí a sọ̀rọ̀ nípa èyí, igi yìí lò 350 years ló lò kó tó wó ní June 20, 1959 ní igi yìí wó. Ìgbà tí igi yìí wó, àwa ní monument tí ẹ̀sìn onígbàgbọ́ gbọ́dọ̀ ṣe síbẹ̀ pé bíbáyìí ní ẹ̀sìn ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀. Òun ló wà ní ẹ̀gbẹ́ bíbáyìí. Kẹ́tìrì ẹ̀dẹ́ bá dẹ̀ gbọ́ nǹkan tí mo tún sọ, àwọn náà ló tún mú ẹ̀kọ́ kíkà wá sí ìlú Nàìjíríà, ìsí aláwọ̀ dúdú tá à ń pè ní Western education. Ìgbà tó mú ẹ̀kọ́ yẹn wá, wọ́n mú ẹ̀kọ́ yẹn níbi àwọn ọmọ kékeré, wọ́n mú ní ibi àgbàlagbà. Àwọn bàbá ńlá wa ló lọ sí iléèwé nígbà yẹn. Iléèwé nígbà yẹn bẹ̀rẹ̀ láti iye ọdún tó lè bẹ̀rẹ̀ 40 ló lè bẹ̀rẹ̀ school nígbà yẹn, that's 45 years old nígbà yẹn. A dẹ̀ wá ní akẹ́kọ̀ọ́ tó ń kọ́ àwọn bàbá ńlá wa bó ṣe lè kọ́, bó ṣe lè kà inú yàrá ẹ̀. Ẹ wo orúkọ arákùnrin náà ni à ń pè ní Mr. Clydius Phillips. Òun ló ń kọ́ àwọn bàbá ńlá wa ní ẹ̀kọ́ nígbà yẹn, bó ṣe mọ̀ kọ, bó ṣe mọ̀ kà. Wọ́n dẹ̀ wá wò pé wọ́n bẹ̀rẹ̀ láti iye ọdún báyìí, báwo làwọn ṣe lè ṣe? Àwọn tó ti dàgbà, tó ti bímọ, tó ti ní ọmọ, àwọn ló lọ sí iléèwé nígbà yẹn. But ìgbà tó kọ́kọ́ fẹ́ ní pé ó fẹ́ name orúkọ school yẹn ní ìgbà yẹn, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú ọgbà yìí ni o. Wọ́n pè ní Nursery of Infant Church ní èdè Gẹ̀ẹ́sì. Ẹ dẹ̀ mọ̀ pé Nursery of Infant Church, àwọn èèyàn mọ̀ meaning of infant. Wọ́n pè ní iléèwé ẹ̀kọ́ ọmọdé. Ní àárín àwọn òjíṣẹ́ Ọlọ́run yẹn tá à ń pè ní Reverend Henry Townsend, òun ló wò pé kò yẹ kí a lo orúkọ yìí fún àwọn ẹni yìí. Ẹ jẹ́ ká change sí orúkọ tí àwọn èèyàn tó bá ẹ̀sìn táwọn mú wá lọ. Òun náà fi ń pè ní St. Thomas Primary School. Òun ni the first primary school in the whole Nigeria, established 1845 with 40 men. Àwọn ọkùnrin tó dángájíá tó jẹ́ 40 ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ìgbà yẹn. Ìgbà tó yá, wọ́n ń pọ̀ sí. Ìdí tí àwọn èèyàn fi ń béèrè pé
kí ló dé tí àwọn èèyàn tó jẹ́ àgbàlagbà ló lọ sí iléèwé nígbà yẹn. A ní àdúgbò kankan ní ìlú Badagry. Àwọn tó dẹ̀ mú ní àdúgbò kankan yẹn ló máa ń lọ represent pé àwọn làwọn wá ní àdúgbò yìí o, àwọn lè bá àwọn aláwọ̀ funfun sọ̀rọ̀, òun náà fi mú wọn. Wọ́n dẹ̀ ń lọ sí school yìí, Ọlọ́run dẹ̀ gbà fún wọn. Lẹ́yìn yẹn ni wọ́n wò pé primary school ó wà ní ìlú Badagry, ẹ jẹ́ ká mú secondary school ká mú lọ sí òkè díẹ̀. Òun ni secondary school fi wà ní Bariga tá à ń pè ní CMS Grammar School. Ó establish ní 1858, but the primary school established 1845 in Badagry. Ní ìgbà yẹn náà, a wá ní arákùnrin kan nínú ìtàn yìí náà ni. Arákùnrin yẹn wá láti Ọ̀yọ́, Òṣogùn ní Ìsẹ́yìn ni, à ń pè ní Bishop Samuel Ajayi Crowther. Òun ló jẹ́ àgbà nínú àwọn tó mú ẹ̀sìn gbàgbọ́ wá sí ìlú Badagry. Ọmọ bíbí Badagry ọmọ bíbí Ọ̀yọ́ tó ń mú ní ẹrú ni, kì í ṣe ọmọ bíbí Badagry. Nítorí pé wọ́n máa ń kó ẹrú ní ìlú Badagry lọ sí òkè òkun. Bí nǹkan tí arákùnrin ọ̀gbẹ́ni Shakiru sọ fún yín pé wọ́n kó ẹrú lọ sí West Indies, America, Brazil, Portuguese, Salvador, Jamaica, tó fi ń kó àwọn ẹrú láti ìlú aláwọ̀ dúdú lọ sí aláwọ̀ funfun tó fi lọ fi wọ́n ṣe iṣẹ́. Ẹ jẹ́ ká lọ sínú yàrá arákùnrin tá à ń pè ní Bishop Samuel Ajayi Crowther. Ẹ wo inú yàrá tí wọ́n máa ń tọ́jú ìwé sí ni. Àwọn ìwé tá a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni à ń pè ní Bible, tí àwọn èèyàn ní ìlú Badagry, tí arákùnrin tá à ń pè ní Bishop Samuel Ajayi Crowther máa ń kó Bible ẹ̀ sí ni kó tó wọ àárín ìlú lọ jẹ́ ìyìn rere fún àwọn èèyàn pé Ọlọ́run wà, ẹ gbàgbọ́ nínú Ọlọ́run, ẹ ní ìgbàgbọ́ nínú ẹ̀sìn ìgbàgbọ́ táwọn mú wá fún yín, káwọn èèyàn fi lè accept religion ní ìlú Badagry. Inú yàrá tó ń sùn sí òun ni. Kẹ́ wá wo Bible àkọ́kọ́ tó ń gbé wá ní 1842. Ẹni tó dẹ̀ gbé Bible yẹn wá là ń pè ní Reverend Henry Townsend. Bọ̀ ìgbà tí arákùnrin tá à ń pè ní Bishop Samuel Ajayi Crowther yẹn tó wo gbogbo àyíká Badagry, ó rí pé àwọn èèyàn ní ìlú Badagry ń sọ Yorùbá àti Ègùn language. Àwọn èèyàn fi bẹ́ẹ̀ gbọ́ èdè Gẹ̀ẹ́sì tá à ń pè ní èdè lóyìnbó. Ló fi wá wò pé òun ní ìmọ̀ láti lè translate English yìí sí Yorùbá. Ó dẹ̀ ní ìmọ̀, ó dẹ̀ ṣe ní 1845. Òun làwọn èèyàn fi lè kí náà ṣe Yorùbá Bible nìkan, Igbo Bible and Anglican Common Prayer ló translate sí Yorùbá tí àwọn èèyàn fi lè ń ka ìwé Yorùbá ní ìlú Badagry, ní ìlú Nàìjíríà tó ń fi ka Bible ní Yorùbá ní ìlú Badagry. Kẹ́ wo àwòrán arákùnrin tá à ń sọ ní pé Bishop Samuel Ajayi Crowther yìí. Òun ló wá sí ìlú yìí tó jẹ́ kí àwọn èèyàn mọ Bible Yorùbá kà, tó dẹ̀ tún ṣe nǹkan ribiribi ní ìlú Nàìjíríà nígbà tó padà. Ó wà ní ọmọ ọdún 12 ló capture as a slave. Ẹ mọ̀ pé ẹrú kò ní àṣẹ láti lọ sí school, láti mọ́kọ, láti mọ́kà. Ẹni yìí nítorí pé arákùnrin tó rà tó ń jẹ́ Crowther yìí, òun ló rán lọ sí school, àwọn ló mú ẹ̀sìn ìgbàgbọ́ wá sí ìlú yìí, ló fi jẹ́ kí arákùnrin kó mọ̀wé kọ, kó mọ̀wé kà. Ó lọ sí ìlú tó lọ tá à ń pè ní Sierra Leone. Ibẹ̀ ni ó ti lọ sí school tá à ń pè ní Furabi College. Ó establish ní 1827 ní arákùnrin. Ìgbà tó dẹ̀ kàwé tán, wọ́n ní láti lọ sí iléèwé missionaries ní ìlú òyìnbó tá à ń pè ní England. Ìgbà tó ṣe tán, ibẹ̀ ló ti jẹ́ first African bishop tó fi lè padà wá sí ìlú Nàìjíríà. Àwòrán ẹ wo arákùnrin tó dẹ̀ wà ní ẹ̀gbẹ́ yìí. Ọ̀kan nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run ni tá à ń pè ní Reverend Babinti Macaulay. Mo mọ̀ pé ẹ ti máa gbọ́ ọ̀rọ̀ arákùnrin kan tá à ń pè ní Babinti Macaulay. School ẹ̀ wà ní Ìkòròdú. Arákùnrin ló ṣiṣẹ́ pẹ̀lú Bishop Samuel Ajayi Crowther. Ìgbà tí Ajayi Crowther bímọ tá à ń pè ní Abigail Crowther. Arákùnrin tá à ń pè ní Babinti Macaulay yẹn ló fẹ́ ọmọ Ajayi Crowther tó ń fi bí Abat Macaulay tó wà nínú 1 Naira. Ó jẹ́ ọmọ fún
Àjàyí Crowther. Abat Macaulay tó wà nínú 1 naira tá à ń ná ó jẹ́ ọmọ fún Àjàyí Crowther. First Bible ni tá à ń pè ní First English Bible brought by Reverend Henry Townsend in 1842. Yoruba Bible by Bishop Samuel Crowther in 1845. Ẹ jẹ́ ká lọ. Ẹ wo àwòrán arákùnrin tó kọ́kọ́ dé sí ìlú Nàìjíríà, sí ìlú Badagry tó mú ẹ̀sìn ìgbàgbọ́ wá. Òun là ń pè ní Reverend Thomas Birch Freeman. Arákùnrin wá láti Methodist Church. Òun ló kọ́kọ́ dé sí ìlú yìí tó kọ́kọ́ preach, tó kọ́kọ́ ń ìrere ẹ̀sìn ìgbàgbọ́ fún àwọn èèyàn pé ẹ gbọ́ Ọlọ́run gbọ́. Ẹ̀sìn kan wà tó ń jẹ́ ẹ̀sìn ìgbàgbọ́. Arákùnrin yìí Black America ní aláwọ̀ dúdú ni. Ẹlẹ́kejì òun ni là ń pè ní Reverend Henry Townsend. Kérésìmesì tá a máa ń ṣe ní 25 of December. Abẹ́gi Agíya ló ti kọ́kọ́ celebrate ẹ̀ fún àwọn èèyàn tí àwọn èèyàn fi lè welcome wọn pé ẹ̀sìn ìgbàgbọ́ wà. Ẹni tí mo ń pè ní Reverend C.A. Goldman, òun ni ó jẹ́ ọ̀kan nínú architect tó ya àwòrán building yìí tán fi lè rí ilé yìí kọ́. Òkúta alámọ̀ ló dẹ̀ fi kọ́ ilé yìí. Ìsàlẹ̀ ni òkúta alámọ̀, òkè pákó òun ni. Ẹ jẹ́ ká lọ. Kẹ wá wo ìgbà tí wọ́n dé ní 1845 ní ìgbà yẹn, kì í ṣe pé wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì sínú ọgbà yìí. Wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì, but àwọn tá a pè ní àwọn ìjọba wa, nǹkan tó ń pè ní ohun àbáláyé, àwọn ilé àbáláyé nígbà yẹn, wọ́n kọ́ bí ara sí. Òun ni gbogbo àwọn ilé yẹn fi ń wó. But ibi tá a wà yìí, kì í ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ló ń ṣe àbójútó gbogbo àyíká yìí. Àwọn chọ́ọ̀chì tá à ń pè ní Anglican Church ló ń ṣe àbójútó agbègbè inú ibi tá a wà yìí. Kẹ wo àga yìí, òun ni àwọn òjíṣẹ́ Ọlọ́run yẹn fi ń jókòó nígbà yẹn. Ó establish ní 1878. Mo mọ̀ pé gbogbo wa la mọ àga yìí dáadáa. Kẹ wá wo, ẹ mọ̀ pé ẹ rí kóló kan tó wà ní tó máa ń tọ́jú owó sí ní inú Mobi Slave Release Museum tí àbúrò mi kan, ọ̀rẹ́ mi kan tó sọ fún yín pé kóló yẹn náà máa ń tọ́jú owó sí. Ẹ mọ̀ pé mo sọ pé bíbáyìí ó wà ní ṣíṣí, tọ̀hún yẹn kò sí ní ṣíṣí. Eléyìí wà ní ṣíṣí tí àwọn èèyàn máa ń tọ́jú owó sí àwọn òjíṣẹ́ Ọlọ́run yẹn. Ó establish ní 1856. Àwọn owó ayé àtijọ́ táwọn baba ńlá wa ná ó wà nínú ẹ̀. Ẹ jẹ́ kí n gbé jáde. Àwọn owó yẹn ni tó jẹ́ owó yìí, owó àkọ́kọ́ ni à ń pè ní Manila. Ṣé rí owó yìí àwọn èèyàn ò tí ì rí, àwọn ẹlòmíì ò tí ì rí. Cowries, owó ẹyọ, òun làwọn èèyàn, ẹni tí ó bá ní eléyìí lọ́wọ́, ìwọ ni o ní owó jù ní àgbáyé. Mi pé ìwọ ló lè control, ìwọ ló lè ní pé gbogbo Badagry òun fẹ́ rà, Badagry ó fẹ́ rà, òun ni owó àkọ́kọ́. Ó wà nínú 100 naira tá à ń ná nísìn. Manila ló ń pè. Owó ẹlẹ́kejì òun ni owó ẹyọ tá à ń pè ní cowries. Yorùbá ń pè ní owó ẹyọ, Yíbò ń pè ní ego ayọ̀rọ̀, àná Haúsá ń pè ní wúrè. Èdè mẹ́ta là ń sọ ní ìlú Nàìjíríà, à ń sọ Yorùbá, Yíbò àti Haúsá. Owó ẹyọ. Kẹ wá wo àwọn owó yìí, àwọn owó kan tún wá wà tí wọ́n pè mí mọ̀ bóyá ẹ ti rí rí. Àwọn owó yẹn ni. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Mo mọ̀ pé ẹ lè fídíò ẹ gbogbo ẹ̀ papọ̀. A ní pounds, a ní shillings, a dẹ̀ ní pence. Ẹ mọ̀ pé 1973 ní Nàìjíríà ìgbà tán gbòmìnira náà wò ó pé àwọn owó ayé àtijọ́ yẹn ó yẹ ká lè change ẹ̀ sí náírà àti kọ́bọ̀. Ẹ gẹ́tì nǹkan tí mò ń sọ nsìn. Òun ni wọ́n fi ná náírà and kọ́bọ̀. 1973 ló change ẹ̀ sí náírà and kọ́bọ̀. Òun ni ẹ wá wo owó yìí. Mo mọ̀ pé gbogbo wa la mọ owó yìí dáadáa. 1 naira tí mò ń sọ
àwòrán ta lẹ rí ń bẹ̀, Abat Macaulay á dáa fún yín. Àwòrán Abat Macaulay òun ni. Mo mọ̀ pé mi ì mọ̀ bóyá ẹ ná owó yìí ní ìgbà yẹn, £1 àwòrán Abat Macaulay ni. Ẹ jẹ́ kí n yọ 50 kobo £5 ní. Ẹ wò £5 òun ni. Ẹ wo £5. Kẹ wá wo mò ń bọ̀. Ẹ jẹ́ kí n fi 50 kobo fi hàn yín. A sì ní 50 kobo ń bí báyìí. Mo mọ̀ pé ẹni tí ò bá mọ 50 kobo a máa rí nínú nǹkan tẹ́ ń ṣe. Ẹ wo 50 kobo. 50 kobo ni. Òun ni. A ní 50 kobo. A ní £1. A dẹ̀ ní £5. Àwọn owó yẹn ni tó ń ná ní ayé ìgbà yẹn. Kí ayé ọ̀làjú tó wá dé ìsìn tá à ná owó èlò ni à ń ná báyìí ìsìn. Kò sí £1 mọ́, kò sí £5 mọ́. Owó bẹ̀rẹ̀ láti £50, £100, £200, £500, £1000 tó jẹ́ owó tó high jù ní ìlú Nàìjíríà. Òun ni ó jẹ́ owó tó high jù. Gbogbo àwọn ìtàn tí à ń sọ ní ayé ìgbà yẹn, àwọn baba ńlá wa ló sọ sílẹ̀ táwa náà fi lè ń sọ fún àwọn èèyàn. Ẹ̀sìn ìgbàgbọ́ ó bẹ̀rẹ̀ ní ìlú Badagry. Ìgbà tó ń kúrò ní ìlú Badagry ló lọ sí Ẹ̀gbá tá ń pè ní Abẹ́òkúta. Wọ́n lọ bá arákùnrin kan tá ń pè ní Ṣódẹkẹ́ of Ẹ̀gbá land. But àwọn tó fẹ́ lọ kí Ṣódẹkẹ́ of Ẹ̀gbá land, àwọn ni Reverend Thomas Freeman and Reverend Henry Townsend. But ìgbà tí Henry Townsend rí pé Kérésìmesì ti dé 25 of December, òun ló fi wá padà wá sí ìlú Badagry, ló fi wá celebrate ẹ̀ ní abẹ́ igi kan tá ń pè ní igi àgìyà. Tá bá kúrò ní bíbá yẹn sìn, ẹ wo kànga tẹ́ ń wò níbẹ̀ yẹn tá ń pè ní Miracle Well. Kànga yẹn ló jẹ́ kànga tó mọ́ jù ní àgbègbè yìí, tó dáa fún àwọn èèyàn tó ń gbé ní àgbègbè yìí láti mu, láti fi fọṣọ, láti fi dáná. Àmọ́ lọ́bẹ̀ ẹ̀sìn. Ẹ wo ibi tẹ́ wà yìí. Ìgbà tá ti gbọ́ ìtàn nípa àwọn missionaries nínú ilé. Ìgbà táwọn missionaries dé ní 1842 September 24. Kànga yìí ló jẹ́ kànga tó wà sí àgbègbè yìí. Ẹ wo gbogbo àyíká Badagry. Ẹ mọ̀ pé a súnmọ́ omi ọ̀sà àti omi òkun. Gbogbo kànga tó wà sí gbogbo àyíká yìí, omi ọ̀sà yẹn ó máa ń wọ inú ẹ̀. Wọ́n máa ń wọ inú ara wọn tó yẹ pé àwọn èèyàn ò ní lè mú, ó máa ń pọ́n bí àgbo ni. Omi yìí nìkan ló mọ́ jù ní gbogbo àgbègbè yìí tó yẹ pé àwọn èèyàn ń wá. Wọ́n tó ṣe fẹ́ǹsì open kìíní ni, kò sí ọgbà rà nígbà yẹn. Àwọn èèyàn wọlé wá ká wá pọn omi. Kẹ́dẹ̀ rí kànga yìí. Ìgbà tí àwọn èèyàn wá, táwọn èèyàn dé bíbá yìí, àwọn èèyàn ní àwọn tó mú ẹ̀sìn wa, àwọn ló àmọ́ bí ìgbàgbọ́ ní kálukú ṣe rí o. Àwọn èèyàn ló dé bíbá yìí, ló bu omi yìí, ló gbàdúrà sí Ọlọ́run pé omi yìí máa jẹ́ omi ìwòsàn fún àwọn èèyàn, káwọn gbàdúrà sí. Àwọn tó ní ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, wọ́n dẹ̀ gbàdúrà sí omi yìí, Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà wọn. Àwọn tí omi yìí ṣiṣẹ́ ìyanu nínú ayé wọn, àwọn ló ní ìmú kànga yìí ní Miracle Well since 1842 tán ti wà. Láti 1842 tán dẹ̀ ti wá kànga yìí sí ìlú Badagry, kò gbẹ́rí, kò dẹ̀ lọ́lẹ̀ ju bí omi yìí ṣe lọ bó ṣe wà yìí, kò lọ́lẹ̀ ju bẹ́ẹ̀ lọ rí. Ẹ jẹ́ kí n pọn omi náà bọ́ta kí ẹ rí. Kó má dàbí pé a kàn fẹnu sọ ni. Kán máa ní kànga pọn omi náà bọ́ta kárí. Òun ni, ẹ jẹ́ kí n pọn bọ́ta. Kẹ rí kọ́lọ̀ omi náà. Ẹ wá wo àwòrán, kẹ wo taste omi náà. Òun ni, omi mímu ni. Ẹ jẹ́ kí n bù fún ẹ̀yin. Ẹ jẹ́ kí n bù sí lọ́kàn. Ẹ wo bí omi yìí ṣe rí. Ẹ̀yin lẹ máa sọ bí taste omi náà bó ṣe rí lẹ́nu. Òun ni ẹ máa sọ fún wa. Kẹ wo bí omi yìí ṣe rí ní ìgbà yẹn. Ẹ jẹ́ kẹ́mi náà mú o, kó má dàbí pé ẹni tó ń sọ̀rọ̀, òun náà kò mu nínú ẹ̀. Ẹ jẹ́ kí n mú sí ẹjọ́. Omi kànga náà ó dùn ní ẹnu, ó lọ́wọ́rọ́ bí omi inú àpáta. Kò gbẹ́rí láti 1842 tí àwọn òjíṣẹ́ Ọlọ́run
tó ti wá sí ìlú Badagry. Àwọn èèyàn tó wá láti òkè òkun ló name kànga yìí ní Miracle Well since 1842 táwọn èèyàn fi ní pè ní Miracle Well. But ní Badagry àwọn èèyàn náà máa ń pè ní omi ìyanu. Ẹni tí ó sọ ìtàn yìí fún yín orúkọ rẹ̀ ni abinibihub. Orúkọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀, tour guide in Badagry Slave Museum. Thank you so much. God will bless you. Nọ́mbà mi tí àwọn èèyàn máa ń pè mí sí òun ni 090 22 48 4140. Lẹ́ẹ̀kan sí. 090 22 48 4140. Kí ni ìyẹn tọ́kọ̀ di church? Ẹ mọ̀ pé mo sọ ìtàn nípa àwọn òjíṣẹ́ Ọlọ́run yẹn pé ìgbà tán kọ́kọ́ dé wọ́n ní láti kọ́ ṣọ́ọ̀ṣì sí ìlú Badagry. Mo sọ pé àwọn òṣèlú wa, àwọn tó ń darí wa, ẹ mọ̀ gbogbo building ilé tán fi ń sọ ìtàn ní ìlú Badagry wọn ò ṣe àbójútó ẹ̀. Tẹ bá rí gbogbo ibi tí mo mú yín lọ yìí, ẹ mọ̀ pé ibi àkọ́kọ́ mo ní àwọn family ló ń ṣe àbójútó ẹ̀. Ibi ìkejì yìí ṣọ́ọ̀ṣì ní ìlú Badagry tá à ń pè ní St. Thomas's Church, Diocese of Badagry, àwọn ló ń ṣe àbójútó first story building in Nigeria. Ìgbà tó ń ṣe àbójútó ṣọ́ọ̀ṣì yẹn òun ló fi wó nínú ọgbà náà fi wá lọ kọ́ mi sí ìta ní ibẹ̀ yẹn. Ṣáwọn ìjọba ló kọ́ mi àbí àwọn missionaries? Àwọn missionaries ló kọ́ mi sí ìta ń bẹ̀ yẹn táwọn èèyàn fi ń jọ́sìn nísìnyí tá à ń pè ní St. Thomas's Church. Ó ti pẹ́ tán ti kọ́ yẹn náà. First church tó ti bẹ̀rẹ̀ ní ìlú Badagry. Ibi báyìí nítorí náà fi ọ̀pá ká fi demarcate fáwọn èèyàn láti máa mọ̀ pé ibi báyìí ni ẹ̀sìn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ìlú Badagry fáwọn èèyàn tó ń wá gbọ́ ìtàn. Òun náà fi ní the church. Ẹ mọ̀ pé Methodist and Anglican ló kọ́kọ́ wá sí ìlú Nàìjíríà, ìlú aláwọ̀ dúdú ní ìgbà yẹn ní 1842.